kú dédé àkókò yìí. Ìròyìn ajá balẹ̀ yín náà ló balẹ̀ ní ìkànnì Sanwo-Olu Radio TV, ìkànnì tẹ́ ti mọ̀ bí ẹni mowó. Òní ni ọjọ́ kẹrin oṣù keje ọdún 2024, léyìí tó bọ́ sí ọjọ́ Thursday, ìyẹn ọjọ́bọ̀. Gbogbo àkóló ẹnìkọ̀ọ̀kan ló máa sùn ọ́bọ̀ orí ọlọ́run mà ní fi wálẹ̀. Àánú ọlọ́run ọba ò ní yàgò fẹ́nìkọ̀ọ̀kan. Ibi àfọkànrí sí, ibi àfi ọkànrí sí, oore máa sùn ọ́bọ̀ ní kíni ìlọ́po ni. Abídèmí Yusuf lórúkọ mi, èmi lọmọ sọkùlọ̀rọ̀ kó gbóhùn lé ọmọ nípò àlélu, ọmọ àlété ìjọba. Ọmọ yán ọ̀bọ́kàrẹ́, ìyẹn abára funfun, ọkà abára mìnìjọ. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè yẹn Bọ́lá Ahmed Tinubu. Bàbá ti ṣe àwọn àǹfààní fún àwọn kan tó ń lọ bíi mẹ́wàá wípé ẹ̀yin náà ẹ wá, ẹ fún wọn níṣẹ́, ẹ fún wọn láàyè, ẹ sún fún wọn, ẹ jẹ́ kí àwọn náà bu àtàkùn bu ọbẹ̀. Nínú ṣàkóso lójúpọ̀nà láti ṣe kíni láti máa pín oúnjẹ àbí owó fún àwọn ìdílé lọ́lọ́kan-ò-jọ̀kan léyìí tí iṣẹ́ ohun ìyà tí ń bá wọn fínra. Gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Bọ́lá Ahmed Tinubu tí ó ṣe kíni, ó ti fún àwọn mẹ́wàá kan níṣẹ́. Àwọn mẹ́wàá yìí ni wọ́n wà ní ìṣàkóso lójúpọ̀nà wípé ojúlé sójúlé, yàrá sí yàrá, gbogbo ibi tó jẹ́ pé iṣẹ́ ohun ìyà ó ti jẹ́ àǹkárá àbí léèsì fún wọn. Nígbà tí agbẹnusọ ààrẹ lórí ẹ̀rọ ayélujára bí ajere yẹn Àjúrí Ngelale tí ń fi ọ̀rọ̀ yìí di mímọ̀ ní ọjọ́ tó sì di àyà àjẹta pé ẹ wò ó ẹ̀yin ìdílé léyìí tí pókú díẹ̀ káàtó, ààrẹ ti gbé ìgbìmọ̀ kan léyìí tá a mọ̀ sí Board of Family Home Funds Limited FHFL lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu pé tọ̀ ẹ máa wọlé sílé, yàrá sí yàrá, ẹ lọ máa fún wọn lóúnjẹ. Léyìí tí wọ́n ní láàrin àwọn ìgbìmọ̀ Mr. Adémọ́lá Adébísẹ̀ wọ́n lòun ló jẹ́ bí olórí o, nígbà tí Mr. Abdulmutalab tí wọ́n lòun jẹ́ bí Chief Executive Officer. Wọ́n ní gbogbo nǹkan yìí ilé ààrẹ wò pọ̀ pé ẹ gbọ́, ẹ wá ṣe ètò, ẹ lo ìlànà lójúpọ̀nà wípé àwọn wọ̀nyí, àwọn ìdílé tí iṣẹ́ ohun ìyà tá a fẹ́ fún ní owó, ẹ̀yin ni kẹ́ ẹ ṣe alámòójútó ẹ̀ mọ̀ pín owó ọ̀hún. Tó àwọn ọmọ ilé ẹ̀kọ́ yunifásítì àti politẹ́kíníìkì wọ́n mọ̀ ti wà lórí ìpayín kéèké, ìfòyà àti ìbẹ̀rù lórí pé tọ̀ bóò ni ọ̀rọ̀ ẹ̀kọ́ àwọn ṣe fẹ́ rí báyìí, ibo gangan ní lọ. Ṣe pé ọ̀rọ̀ ẹ̀kọ́ ti wọ́ lórílẹ̀‐èdè torí ìgbìmọ̀ NASU àti SSANU wọ́n ní wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìdáṣẹ́lẹ̀ o. Àyà òní tọ́sídẹ̀ẹ́ gangan ni ìgbìmọ̀ yìí sọ pé ń bo àwọn máa bẹ̀rẹ̀ àti dá iṣẹ́ lẹ̀, léyìí tí wọ́n ní ojúpọ̀nà pé ìjọba àpapọ̀ gbogbo ohun tí àwọn béèrè ni ò ṣe fún àwọn. Wọ́n ní ìjọba àpapọ̀ ń gbá àwọn sọ́tún, ń gbá àwọn sósì láti bí ọdún mélòó. Àdéhùn táwọn bàbá rẹ̀ kan ṣe tí mi bá wọlé kò ní ṣe, ìmí ò tún wọlé bẹ́ẹ̀ ni kò ní ṣe o. Wọ́n ní ọjọ́ kẹrin oṣù keje ọjọ́ Thursday yẹn àyà òní gangan ní làwọn máa bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tẹ́lẹ̀ tó jẹ́ pé kò sọ́mọ náà tí ó jẹsẹ̀ ìgbà táwọn wọlé àwọn ìmọ̀ o táwọn ò dẹ̀ ní sọ. Wọ́n ní àwọn kan ní oṣù bíi 13 rèé táwọn ò tí ì gbowó. Wọ́n ní bẹ́ẹ̀ làwọn kan pé oṣù 4 rèé. Gbogbo nǹkan yìí kódà wọ́n ní Abia State University àwọn òṣìṣẹ́ ibẹ̀ àwọn tiẹ̀ ti yarí kanlẹ̀ pé ń bo níbo náà ti ń ṣerú ẹ̀, kò sọ́mọ náà tí ó jẹsẹ̀ àfi tí ó bá fi wẹ̀ o. Bí èèyàn bá mú wa lọ́bọ̀ àwa náà mú ní ìnàkíni, bó o lẹ́ẹ̀ tí wàá mọ̀ jẹ wá lówó lẹ́ni àmọ́ ìgbára sangi o. Nígbà tí NASU General Secretary yẹn akọ̀wé àgbà fún ètò NASU ìyẹn Prince Peter Adéyẹmí àti Ibrahim tí wọ́n ń sọ ọ̀rọ̀ yìí, wọ́n ní ìjọba èyí tẹ́ ẹ ṣe yìí kù díẹ̀ káàtó ẹ̀fù títọ́ sí o. Àdéhùn tẹ́ ẹ bá wa ṣe ó ti yẹ, àdéhùn ọ̀hún ti yẹ, àrí kókó bẹ́ẹ̀ ni àrí nǹkankan, àjẹ nǹkankan, àmú nǹkankan, àlá nǹkankan. Kí ló dé? Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ẹ dá wa lóhùn, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ wò ó kò sí ní tẹ́ ẹ fẹ́ wí, à ń lọ ilé strike àdásẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tó jáde níbi bẹ̀yẹn. Yéé pàrìpà yéé pò
wọ́n ní àwọn lórílẹ̀‐èdè nàìjíríà ní àpapọ̀ wọ́n mọ̀ ń lo jẹnẹrétọ̀ o. wọ́n ní orílẹ̀‐èdè nàìjíríà wọ́n mọ̀ ń ra jẹnẹrétọ̀ nígbà tí wọ́n ṣe accumulation owó tí wọ́n fi ra jẹnẹrétọ̀ ní ọdún tó kọjá lọ yàtọ̀ sí àwọn tó jẹ́ pé sólà ni àwọn ń lò. wọ́n ní lórílẹ̀‐èdè nàìjíríà iná ti di ọ̀tá wọn. ojú àti ata ni iná báyìí pẹ̀lú àwọn ọmọ nàìjíríà. ọ̀sán àtòru ni iná àti àwọn ọmọ nàìjíríà yẹn iná nepa jẹ́ báyìí. èyí ló mú wọn tó fi jẹ́ pé wọ́n ní owó tí ọmọ nàìjíríà lápapọ̀ ná sí ó di pé àwọn jẹnẹrétọ̀ ní ọdún tó kọjá yẹn 2023 wọ́n ní wọ́n ṣe gbogbo owó ìpọ̀ o. owó tí ń lọ bí 16.5 trillion naira ni làwọn ọmọ nàìjíríà fi ra jẹnẹrétọ̀ àti àwọn nǹkan míì tó yẹ pé lójúpọ̀nà bí wọn ò ṣe ní wà lókùnkùn bí wọn ó ti rí ná. ẹni tí ó fi iná lọṣọ tí ó fi iná pọnmi ẹni tí ó fi iná ṣe ohun òkòwò ẹni tí ó fi iná ṣe gbogbo nǹkan tó sáà jẹ́ pé iná ṣe ọ́ ní wọ́n lówó yìí mọ̀ pọ̀ jù o. nígbà tí minister of power yẹn adébáyọ̀ adélábù pẹ̀ǹkẹ̀lẹ́mẹ́sì ti ń sọ ọ̀rọ̀ yìí gángan níbi àpéjọ kan tí wọ́n pè ní Nigeria Oil and Gas Conference léyìí tó wáyé ní olú-ìlú nàìjíríà nílùú àbújá. ó ní pẹ̀ǹkẹ̀lẹ́mẹ́sì mọ̀ sọ̀rọ̀ yìí o. ó ní gbogbo nǹkan yìí gangan là ń wò tá a fi ní kíni ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà kó dúró rè tó fi jẹ́ pé ní nàìjíríà mọ̀ níná ó kéré pé ogún wákàtí nínú mẹ́rìnlélógún wákàtí yẹn nínú 24 hours bí iná bá tiẹ̀ ń dúró ní 20 hours ní ọmọ nàìjíríà náà ò ní kùn mọ́ àti pé ẹ wo owó iribi èyí tán fi ra jẹnẹrétọ̀. a ní ká sún owó náà síwájú tó fi jẹ́ pé gbogbo tó bá dùn tó bá da owó náà ni o. wọ́n ní wọ́n ń yarí kanlẹ̀ pé kíní kan rà ẹ wo iye tẹ́ ẹ fi wà ra jẹnẹrétọ̀ ẹ wo iye tẹ́ ẹ fi ra jẹnẹrétọ̀ láàrin ọdún kan. wọ́n ní ọ̀rọ̀ yìí gangan ní pẹ̀ǹkẹ̀lẹ́mẹ́sì gbà gbohùngbohùn níbi àpèjẹ yìí tó dẹ̀ sọ ọ̀rọ̀ yìí tó jẹ́ pé àwọn èèyàn dẹ̀ wò pé wẹ́ ṣùgbọ́n ẹ má jà tanra wa sórí bíbẹ́ lóògùn orí fífọ́ ọ̀bẹ gọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ̀nù ṣé bí ìrora jẹnẹrétọ̀ lẹ́ẹ̀ fi mú orílẹ̀-èdè wípé wọ́n gbọ́dọ̀ fowó kúnwó ná ẹ ti gbàgbé pé ẹ̀jẹ̀ ń dákẹ́ ń bẹ̀ yẹn. ó dé ọ̀dọ̀ ìgbìmọ̀ NNPC Nigeria National Petroleum Corporation tí kò tiẹ̀ kí ara ń bi ibẹ̀ yẹn o. wọ́n ní wọ́n ti declare wípé ní agbègbè Jigawa ní ìpínlẹ̀ Jigawa state of emergency ó ti gbọ́dọ̀ wáyé o lórí eléyìí tí wọ́n ló ṣẹlẹ̀ ní Jigawa tí wọ́n ní per litre pẹtiró ní Jigawa báyìí 937 naira ní léyìí tó jẹ́ pé bẹ́ẹ̀ yẹn bá ná 1000 sí wọ́n Jigawa ní sí ipò fẹ́ ra epo 1 litre ni wọ́n fún ẹ yóò kàn lé pésépésé díẹ̀ ni o tàbí wọ́n fún ẹ chẹ́ńgì rẹ pẹ́tọ̀ àwé chẹ́ńgì tó gbà rí múrí mẹ́ta ni ìyẹn 60 naira tá bá ti yọ tán wọ́n ní ṣe gbogbo eléyà NNPC ní ń bo kí ìjọba àpapọ̀ ó tètè kí wọ́n declare state of emergency lórí oil production ní àti petrol ní ìpínlẹ̀ Jigawa o. wọ́n nítorí gbogbo tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ó kù díẹ̀ káàtó ẹ má jẹ́ atanra wa. ìlú tó kún fóyin àti wàrà tó yín wá di ti ń ta ni oyin tó yẹ ká láká mọ́ fọwọ́ tọ́ wàrà tó yẹ ká mọ́ jẹ́ ti di tó ti kan bóbó mọ́bi tí wọ́n bò ó mọ́. wọ́n léléyìí gangan ní ìgbìmọ̀ NNPC nítọ̀ iṣẹ́ eléyìí ṣe sí ọwọ́ àwọn o. àwọn kan ti ń bẹ ní òkùnkùn tán tabà sí mọ́lẹ̀ àwọn kan bẹ tó pé wọ́n ba orílẹ̀-èdè yìí jẹ́ lójúpọ̀nà bí ó sì dáa fún àwọn nìkan. ní báyìí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu ẹ declare state of emergency ní ìpínlẹ̀ Jigawa gẹ́gẹ́ bí NNPC bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn lójúpọ̀nà pé per litre pẹtiró ní ìpínlẹ̀ Jigawa ó ti di 937 naira léyìí tó ti jẹ́ pé ó ti pọ̀ jù. gbogbo gómìnà tó súnmọ́ òkè ilẹ̀ Ìgbò lọ́hùn yẹn South East wọ́n mọ̀ ti pe àwọn jọ o lórí ọ̀rọ̀ olórí IPOB ìyẹn Indigenous People of Biafra ọ̀gá àwọn tó ti wà ní àtìmọ́lé láti bí ọdún mélòó ìyẹn Nnamdi Kanu. wọ́n ní àwọn gómìnà ní ilẹ̀ Ìgbò lọ́hùn wọ́n mọ̀ ti pe àwọn jọ lójúpọ̀nà bí wọ́n fẹ́ ṣe ìpàdé pé pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu ìyẹn ààrẹ orílẹ̀-èdè láti yọ̀ǹda Nnamdi Kanu. wọ́n ní àwọn gómìnà tí ń bẹ mẹ́rìí gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma gómìnà ìpínlẹ̀ Abia Alex Oti Chukwuma Soludo ti Anambra Francis Nwifuru ti Ebonyi àti Peter Mbah ti Enugu. wọ́n ní àwọn gómìnà ni wọ́n ti pera wọn jọ o lélẹ́yìí tí wọ́n ní gómìnà ìpínlẹ̀ Imo ní olórí fórọ́ọ̀mù wọn yẹn
Uzodinma Hope wọ́n ní wọ́n jókòó pàdé pétọ́ ààrẹ orílẹ̀-èdè afẹ́bá yín sọ̀rọ̀ o ẹ dákun ìbẹ̀ lábẹ́ yìí ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ́ kó mọ̀ra lọ́wọ́ àti pé bẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi kò gbọ́dọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀ Nnamdi Kanu olórí ìgbìmọ̀ Indigenous People of Biafra ìyẹn IPOB tí ti ń bẹ látìmọ́lé yín láti bí ọdún 2021 léyìí tí wọ́n ní wọ́n lọ gbé ní orílẹ̀-èdè Kenya tọ́ndẹ̀ ti tì í mọ́lé láti bí ọdún mẹ́ta sẹ́yìn báyìí wọ́n ní ẹ dákun ẹ dábọ̀ ẹ bá wa foríjì ọmọkùnrin ẹ má jẹ́ ó kú sínú àtìmọ́lé torí pé ní oṣù kẹrin ọdún 2022 adájọ́ kan ìyẹn Binta Nyako ibẹ̀ náà ti fi ẹ̀sùn kankan tí wọ́n ní ẹ̀sùn tí Nnamdi Kanu ń jẹ́jú ẹ̀ lọ́wọ́ ń lọ bíi 15 mẹ́ẹ̀ẹ́dógún Ìgbòho tó di oṣù kẹwàá ọjọ́ kẹtàlá ní oṣù kẹwàá ọjọ́ 22 yìí náà wọ́n ní ilé ẹjọ́ sọ pé ń bo àwọn ò gba ìtúsílẹ̀ léṣu lójúpọ̀nà pé kó wá mọ́ jẹ́jọ́ láti lé pé ń bo àwọn ò gbà o àwọn ọ̀gbà léyìí tó yẹ pé ẹjọ́ ọ̀hún tá à ń lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ on the 28 ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹwàá ọdún 2022 wọ́n tó pẹjọ́ míì bẹ́ẹ̀ ilé ẹjọ́ yarí ìyẹn Supreme Ìgbòho tó di ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kejìlá ọdún 2023 wọ́n ní àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni márùn kan tó jókòó lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tó pé pàbó náà ló tó já sí ogúnjọ́ oṣù karùn-ún bẹ́ẹ̀ ilé ẹjọ́ tó kọ̀ wípé àwọn ò gba béèlì o àwọn ò yọ̀ǹda béèlì Nnamdi Kanu léyìí tó jẹ́ pé gbogbo ọ̀rẹ́ ti wá sú gbogbo àwọn gómìnà ní ilẹ̀ Ìgbò lọ́hùn wọ́n ní wọ́n ti ṣèpàdé wọ́n ní sẹ́nítọ̀ kan rèé ní ìpínlẹ̀ Kaduna tó wá láti Kaduna Central wọ́n ní Shehu Sani wọ́n lòun náà ti bẹ̀ẹ̀bẹ̀ ó ṣe kíni ó pe gbogbo àwọn gómìnà ilẹ̀ Ìgbò pé ẹ̀ ń wòran o ẹ̀yin lẹ́ẹ̀ ṣe iṣẹ́ yìí ẹ tètè ṣèpàdé kẹ́ ẹ lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu kẹ́ ẹ rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá èpàrìpà kí wọ́n lè yọ̀ǹda Nnamdi Kanu pẹ̀lú gbogbo àwọn kíni ìkìlọ̀ tí ààrẹ bá fi lẹ̀ pé Nnamdi Kanu gbọ́dọ̀ síwáwù bọ́bá yìí síwáwù ẹ̀yin lẹ́ẹ̀ dáhùn fún o wọ́n ní gbogbo èyí làwọn gómìnà yìí wá wò pé ẹ wò àsìkò ti tó báyìí báwọn bá ní káwọn ò dákẹ́ tara àwọn ò bá wọn dákẹ́ o àti pé Nnamdi Kanu ọmọ burúkú ò ṣe é lé fẹ́kùn pa torí pé ní ọjọ́ tí ọmọ burúkú náà máa ní àkókò ìwúlò tiẹ̀ o gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde ní ibi ibẹ̀ yẹn wọ́n ní ilé kan mọ̀ wó ní Èkó lórí ọ̀rọ̀ àdáǹdá tó òjò tí ń rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ní ó àfẹ́ẹ̀tì ilé kan o wọ́n ní ilé kan rèé nílùú Èkó wọ́n ní ilé ọ̀hún yẹ̀ gẹ̀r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 ẹ̀ èyí tó jẹ́ pé ọmọ mú ẹ̀mí lọ wọ́n ní èèyàn kan mọ̀ kú fọnáfọṣù níbi tí àwọn èèyàn ti ṣe léṣe ní rẹ́kẹrẹ́kẹ́ ní agbègbè Mushin nílùú Èkó wọ́n ní ilé ọ̀hún wà ní nọ́mbà 10 Cameroon Street ní Mushin ní Èkó wọ́n lélẹ̀ tó kòláàpsì tó wó lulẹ̀ ní àyà àná ní ọwọ́ àárọ̀ kùtù àná ìyẹn ọjọ́ kẹta oṣù keje ní àná níbi òjò àrọ̀rọ̀dá wọ́n ní èèyàn méje ni wọ́n fara ṣe léṣe yànnàyànnà ò tẹ́ pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni wọ́n wà léyìí tí wọ́n ní ẹnìkan ti kú tiẹ̀ òun ti bá tiẹ̀ lọ wọ́n ní kíní yé dẹ́ ṣe àkọ́kọ́ bẹ́ẹ̀ wọ́n ní dẹ́ẹ̀ bá gbàgbé ní olúùlú Nàìjíríà yẹn Àbújá ní Jákì wọ́n ní ilé náà wó ń bẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta lójúpọ̀nà pé àrọ̀rọ̀dá òjò eléyìí tí ń rọ̀ tí ọ̀dá ó ṣe àkóbá o ní gbogbo èyí gangan làwọn tí ń mójútó àgbègbè yìí àbí àwọn tí ń ṣe alákòóso nípa ọ̀rọ̀ ilé kíkọ́ ọ̀rọ̀ kíní kan ti wá ṣe àkíyèsí báyìí pé tọ̀ èyí ará àgbègbè náà lọ́lọ́kan òjọ̀kan ní gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà káàfàtà ṣe é rí ẹ̀yin náà à ń dalẹ̀ kiri à ń ṣe kíní kan yìí máa ń ṣe àkóbá tó fi jẹ́ pé omi ó darẹ́gún sí ilé kan tí ò ní kú ńbẹ̀ o ẹ jẹ́ kí àyíká ó mọ́ o báyìíká bá ti ń mọ́ kò ní í sí gbogbo èyí lóòótọ́ Ọlọ́run ọba lọ́ba tí dáàbò bo ẹ̀dá ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ àyíká wa ẹjẹ́ ó mọ́ tónítóní o ní sẹ́ńtà pa igun bíbẹ̀ yẹn ọ̀rọ̀ omi yìí náà tó ní ìlú Èkó náà mo wà torí pé kí ni flood wáyé lẹ́kọ̀ọ́ wọ́n ní àgbàrá omi wọlé àgbàrá ya ṣọ́ọ̀bù gbogbo ọ̀rọ̀ gbòrògbò Èkó yìí náà ni o ṣe é mọ̀ pé Èkó ilé omi náà ní tẹ́lẹ̀ wọ́n ní gbogbo agbègbè ìyànà òwòrò olóòpó méjì wọ́n ní tó dé tọ́mílán bíríìjì wọ́n ní kíni wọ́n lómi ti kún bámúbámú ẹni tí ń lo oko òlérò ẹni tí ń lo odò òlérò wọ́n ní ó ń ṣe ọwọ́ òlè bọ́ta ọmọ iléèwé gan bẹ̀rù ni wọ́n ní gbogbo agbègbè Àlímọ̀ṣọ́ wọ́n ní gbogbo àárín ń bẹ̀ yẹn ń bo mọ́ ẹgbẹ́ dámọ́ gbogbo omi ni o wọ́n lómi even abúlé Ẹ̀gbá wọ́n ní gbogbo nǹkan ti dìbò lọ́ọ̀yà mi kálukú ń bẹ̀rù àti tẹ̀sẹ̀ bọ̀ wọ́n ní báyìí
wọ́n ti wá ṣe ìkìlọ̀ pé gbogbo ẹ̀yin ará agbègbè Èkó lẹ́níwìẹ̀ àwọn ò yọ bìkánlẹ̀ o ẹjẹ́ á ṣọ́ra omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù kò ní kó wa ní ẹrù lọ kò ní bá dúkìá ẹnìkọ̀ọ̀kan jẹ́ o ẹ bì kíẹ́fù gbogbo ohun tí ó fa wàhálà tómi ó fi wọlé wá tọ̀ yín ni àkọ́kọ́ ẹ̀ náà ní ilẹ̀ à ń dalẹ̀ kí ni ẹ ṣọ́ra fún o ẹ ṣọ́ra fún o lórí ọ̀rọ̀ Nnamdi Kanu yìí náà ni mo tó padà sí torí pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí ìyẹn olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ bọ́ra òwú nìyẹn owó bàbá Ìyábọ̀ ẹkùn ọkọ Stella wọ́n ní bàbá ti sọ̀rọ̀ o pé ní tí ò bá ti jẹ́ tèmi ẹ má fi lọ̀ mí ibi ń bá gún fi iṣu sí ni ẹgún lódò èyí tí ń bá sọ ni ẹ sọ̀rọ̀ tí ń bá sọ ẹ má mọ̀ sọ lójúpọ̀nà wípé wọ́n ní wọ́n ti ń fi ẹ̀sùn kan olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ wípé bàbá ló lọ sọ pé kí wọ́n fi Nnamdi Kanu lẹ̀ bàbá ló pe àwọn gómìnà ní ilẹ̀ Ìgbò pé ẹ ṣe ìpàdé sẹ́yìn dídìrín ní ẹ ṣe ìpàdé láàrin ara yẹn bá ààrẹ sọ̀rọ̀ kan lè fi Nnamdi Kanu lẹ̀ wọ́n lé lè gẹ́gẹ́ lọ́básanjọ́ ti wá sọ pé èmi kọ́ o ìmọ̀ ń pa ẹ̀ ọ̀rọ̀ tí n bá ti sọ ẹ mọ́ ni mo sọ ìwà tí ẹ mọ́ ni mo wo ẹ mọ́ bá tèmi mọ́gi Nnamdi Kanu ló sọ ọ̀rọ̀ yìí wípé àbíà olóyè Ọbásanjọ́ ló sọ ọ̀rọ̀ yìí pé èmi kọ́ mo ní káwọn gómìnà òkè ilẹ̀ Ìgbò kí wọ́n ṣèpàdé lórí Nnamdi Kanu kí ààrẹ lè filẹ̀ o ìmọ̀ ń pa ẹ̀ Ọbásanjọ́ bọ́ra òwú owó bàbá Ìyábọ̀ ẹkùn ọkọ Stella ní sọ ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ omíyalé Sanwó-Olu ti ké pe àwọn agbègbè Èkó pé ẹ má tanra yín ẹ má tanra yín o ẹ má tanra yín o òjò ní rọ̀ yìí ìmọ́tótó borí àrùn bí ọyẹ́ tí borí ooru bẹ́ẹ̀ bá ìtanra yín jẹ tómi ń wọlé kò sí tí ìjọba fẹ́ ṣe o ẹ̀yin ni kẹ́ ẹ ṣe ètò ààbò ẹ ti róko lóko okun ẹ tó gbìn pàṣẹ Èkórè ilé omi ni omi lògbòlògbò tó túmọ̀ sí pé bójú ọjọ́ kan bá fi rọ̀ tí ò dá tó ṣe dáadáa ẹ ti mọ̀ pé agbègbè Èkó kún fún omi ni o ẹ̀yin ni kẹ́ ẹ wá ṣọ́ra agbègbè tẹ́ ẹ bá wà à ń jẹ súùtì à ń jẹ singọ́ọ̀mù à ń sọ́ọ̀lẹ̀ bisikíìtì à ń gbá ilẹ̀ nínú yàrá à ń dáta yìí tí ó mọ̀ fàrè láì jẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú bó ṣe ń ṣe ìkìlọ̀ fún àwọn ará agbègbè ìpínlẹ̀ Èkó akéte Èkó ilé ọgbọ́n Èkó tó kún fún omi lògbòlògbò wọ́n ní ní báyìí ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ ọ̀gbẹ́ni kan ilé tó yẹ pé gbajúgbajà ní lórí ẹ̀rọ ayélujára bí ajere tí gbogbo èèyàn mọ̀ sí Suraj Oyewole wọ́n ní ó kọ tí gbogbo èèyàn máa pè ní orí ẹ̀rọ ayélujára bí ajere Sajarus wọ́n ní lórí wàhálà abẹ́lé kan eléyìí tí ó fà wọ́n ní ìgbìmọ̀ tí ń mójútó àwọn nǹkan yìí Lagos Domestic and Sexual Violence Agency DSVA wọ́n ti kọ̀ǹfàmù ẹ̀ wípé látọwọ́ ọ̀gá pápátá fún ìgbìmọ̀ ìyẹn Adéjọkẹ́ Ládẹnẹ́gàn Ọ̀gíní wọ́n ní wọ́n ti kọ̀ǹfàmù ẹ̀ pé ọmọkùnrin wu àwọn ìwà kan ìyẹn Sajarus pẹ̀lú àwọn nǹkan kan tó yẹ pé ó lòdì sí ní tọ́jú ọmọkùnrin máa ṣe wọ́n ní ní ọjọ́ 28 oṣù kẹfà ọdún yìí ìyẹn June 28 ní ìwà burúkú yìí ló wù lélẹ̀ tí wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti gbé o wọ́n nítorí láàrin òun àti ìyàwó ẹ̀ nìyẹn Mrs Oyewale Ayọ̀ọ́lá wọ́n ní ìyàwó ẹ̀ ni wọ́n jọ fa wàhálà ọ̀hún léyìí tó dẹ̀ mú wàhálà gidi wá tó pé ó dipò lu ìyàwó ìhàn dandan ó lù ú gidi wọ́n ní wọ́n dẹ̀ ṣègbéyàwó nísìn láàrin àwọn méjèèjì tó ti ń lọ bí ọdún 14 o ẹ gbọ́ ṣé ìgbéyàwó ọdún 14 jẹ́ àjòjì síra wọn mọ́ ni kí ni tó fẹ́ fà á tó ẹ̀ fi lè ní sùúrù fúnra yín wọ́n ní gbogbo nǹkan yìí ojúpọ̀nà làwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fi wá nítọ̀ ìwọ Sajarus gbajúgbajà ààrẹ tó ọmọ ara ààrẹ tó ń ṣe falafolo ẹgbẹ́ ẹlẹ́mọ̀sọ́ ni ẹsẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ kanlẹ̀ ẹ tètè náwó gbé ẹgbẹ́ wọn ni wọ́n ti gbé o wọ́n ti gbé Sajarus lójúpọ̀nà pé ó bá yàwó ẹ̀jà ní dẹ̀ na ìyàwó yẹn ní ìnàkúnà láti ọwọ́ ọbẹ̀ yẹn ẹ̀jẹ̀ ń fẹlẹ́ káàdì ẹ̀ ńlẹ̀ lórí ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè náà ni ìjọba àpapọ̀ ti nítọ̀ kò sí ní tẹ́ fẹ́ ṣe o a máa increase owó tàríìfù iná kọ̀ọ̀kan kílówàsì yóò lọ 209 naira bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ kò sọ́gbọ́n tẹ́ ẹ fẹ́ dá kò ságbára tẹ́ ẹ fẹ́ sí torí pé a fẹ́ kí iná dúró lórílẹ̀‐èdè lábẹ́ ìṣàkóso ààrẹ orílẹ̀‐èdè àti minister of power yẹn Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì Adébáyọ̀ Adélabú àti Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ wọn ni ọ̀rọ̀ ọ̀nà a fẹ́ kí iná dúró lórílẹ̀‐èdè yìí kí gbogbo nǹkan fi lè máa ké bó ṣe yẹ kókè ṣùgbọ́n
ẹnu kìnìkì dún ló fìfò owó tẹ́ ẹ mọ̀ san ẹ mọ̀ jà tanra wa kìnìkan yóò wọ 209 naira per kilowatt. ẹ gbọ́ bí yóò rí bẹ́ẹ̀ bí yóò rí bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ á máa wò bọ̀ ẹ̀jẹ̀ ń fi ìròyìn èyí káàdì ẹ̀ ńlẹ̀ torí pé ó ti di woro sí woro báyìí ní University of Benin ìyẹn Uniben àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọbẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ gbogbo káàbàtà ní Uniben University of Benin ní ìpínlẹ̀ Edo wọ́n ti dígi dé ojú ọ̀nà tí wọ́n gbégi dá gbogbo ọ̀nà tó lọ sí Benin sí Ọ̀rẹ́ expressway pópónà márosẹ̀ tí wọ́n ní wọ́n fi ẹ̀hónú hàn lórí pé kò sómi kò síná nílé ìwé gbogbo ìyà ń jẹ àwọn kílódé láì ṣe pé àwọn jẹ́ ọmọ ẹrú ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ìyẹn ní ìpínlẹ̀ Edo tètè ìyẹn Godwin Obaseki pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láwọn ọmọ yìí ń protest àwọn ọmọ iléèwé tí wọ́n ń yarí kanlẹ̀ pé àwọn ń gbègbè ayé ẹrú ni báwọn bá lọ báwọn bá dé àwọn ò ní rómi wẹ̀ àwọn ò ní rí náà lò kí á lóde kí làwọn ṣe gangan tí àwọn dẹ̀ ń sanwó iléèwé kí ló dé nílùú tí wọ́n bí àwọn títí pé àwọn èṣe ọmọ àlè orílẹ̀-èdè àwọn èṣe ọmọ àlè orílẹ̀-èdè Nàìjíríà ẹ bá wa wá nǹkan ṣe sí kinní ya àgbà àfẹ́ mọ́ wọn ní àwọn ọmọ iléèwé ti gbégi dá gbogbo ọ̀nà tó lọ sí Benin sí Ọ̀rẹ́ ìyẹn òpópónà márosẹ̀ expressway yẹn pé gbó ẹnìkan kò ní kọjá ń bì nígbà tá a bá ṣe é pé sẹ́nitọ̀ kan náà ń bọ̀ tí ò ráyè kọjá ọ̀nàrẹ́bù ń bọ̀ kò ráyè kọjá gómìnà ń bọ̀ kò ráyè kọjá agbófinró gbogbo wọn ń bọ̀ wọn ráyè wọ́n tètè mọ́ lọ́rọ̀ pé ọmọ iléèwé Uniben University of Benin wọ́n ti yarí tí ò dẹ̀ ní sí kíni àtúnṣe lẹ́yìn wípé kí wọ́n wá solution sí ọ̀rọ̀ omi àti iná tí ń jẹ́ àwọn ọmọ yìí níyà tó ìròyìn ajá àbálẹ̀ òní jù bá lọ fi ti òní kódùkú pọ̀ púpọ̀ ọlọ́wọ́n bá ní fún ni orúkọ mi ò yí padà Abídèmí Yusuf náà ni ọmọ sọ̀kùnrin kó gbóhùn lé ọmọ onípo àlélu ọmọ alétèjọba ọmọ yẹn bọ́kà rẹ̀ ìyẹn àbára funfun ọkà abara mìnìjọ ẹ gbọ́ kí n tó máa lọ ẹ bá wa subscribe ẹ láìkì gbogbo ìròyìn wa kẹ́ ẹ mọ̀ pé dídùn ní ọ̀sán so ẹ̀yin ẹ̀kan lọ́ọ̀kan ní YouTube bẹ́ẹ̀ bá ti débẹ̀ ẹ tẹ subscribe kò ná yín lówó kò ná yín ní kankan wọn ò ní ẹ móbì wá bẹ́ẹ̀ bá ti tẹ subscribe ń bẹ̀ ẹ ti darapọ̀ mọ́ ẹ bíi Sanfatis Radio TV nìyẹn kákànjọ́ mọ́ gbáràkà sí dàlápá bíbẹ̀ yẹn ẹ jẹ́ máa lọ báyìí ní wàrà sísà ní kí á mọ́sá òní á san wá sí ire á san wá sáyọ̀ àìkú baálé ọ̀rọ̀ gbogbo wa la máa rí àánú Ọlọ́run bá la máa rí lò ẹ wò máa já àjìyà nílùú UK Ireland mọ̀ mi ẹ̀ mọ̀ já ó dìgbà kan náà.